àṣẹ owó máa jẹ̀mú owó. Ìwọ ni mo pè ó, tẹ̀lé wá bá mi gbé. Àṣẹ owó máa jẹ̀mú ọlá. Ọlọ́run bá yọ̀. Ẹ̀yin ni mo pè ó. Jàre wá bá wa gbé. Tìmí sáláàdù kan tí ó lómi gé mi nù. Oṣù kọkànlá. Tìmí sáláàdù kan bàbá o tí ó lómi gé mi nù. Tìmí sáláàdù kan tí ó lómi gé mi nù. Mo ti gbé àárọ̀ rẹ̀ bẹ́ẹ̀ lò. Tìmí sáláàdù kan tí yóò lómi gé mi nù. Jésù Olúwa wa. Ó mú àgbọn yẹn wá.